so ó ní ìjayà lédè ń sìn ó lẹ́ni tẹ́rù ń bà láyé yẹn tẹ́ bá lọ wo gbáyẹ ìbẹ̀rù wọn Ọlọ́run ò sí gbáyà because gbáyà yóò ní vacancy tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà ń bẹ ìbẹ̀rù tọ́lọ́run dá ò lè wọ̀bẹ̀ ó lè bí ó ládánwò ní ó ní ká sọ owó náà àdánwò ní ọ̀tẹ́ lè fi wé ká sọ ẹ̀mí nù ó lóun máa fi ń tọ́yàn tó máa fi kàn yín ó máa béèrè lọ́wọ́ ẹni yẹn ẹni tó ń fẹ́ kó yege tí kìíní yẹn bá ti dé báyìí ó máa jó lára gan ẹ̀wọ̀n fẹ́ kó sọ inna lillahi ó ní tó bá ti lè ní sùúrù ó ló ti yege àdánwò ló ṣe ní wàá bá ṣeré sọ ẹ bá mi fọ́wọ́n ní sùúrù ní ro àwọn tó ṣe pé tó bá ti kàn wọ́n wọ́n á nílẹ̀ Ọlọ́run ìwọ tó nílò gbà ọ̀dọ̀ ẹ náà la máa padà sí nǹkan àkọ́kọ́ ní ẹ̀kejì tẹ́bọ̀dé wá fẹ́ sọ wá ní anigilẹ́yìn ọgbà Pasuma ọ̀tọ́ máa sábà sọ ní kìí ṣe gilẹ́yìn ọgbà Ọlọ́run ní gilẹ́yìn ọgbà yẹn Ọlọ́run ní gilẹ́yìn ọgbà yẹn nígbà tó gba Khadija lọ́wọ́ Ànábì Muhammad ẹ̀yìn náà mọ Khadija àti Muhammad gbogbo nǹkan ló fi ju Ànábì lọ orí jù lọ́dún mẹ́ẹ̀ẹ́dógún ló gbà lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ pé olówó sẹ́ńtì ò ní kọ́ o employer to employee ni ẹ̀mọ̀ gbogbo Ànábì ṣiṣẹ́ gbogbo nobility ọgbọ́n tó ní ó wá ìlú fánàbí Muhammad just like bí wọ́n mi ṣe dúró tì ẹ wá wo Abutolib náà òun náà tún dúró tẹ̀lé ọ̀sán sálàm tí ẹ mọ̀ pé ọdún kan ṣo ní Ọlọ́run bá àwọn méjèèjì lọ́wọ́ ẹ̀ Ọlọ́run ni mo fẹ́ kọ́ ẹ ní tàwákù èmi ni kò gbára lé oríire tẹ máa rí ní kíkẹ́ pé ó kì í Ọlọ́run ọba ń tiẹ̀ kì í sùn kì í tó gbé ó ní gbogbo tó bá rí táyé ṣe fún ẹ gbogbo ayé ò lè ṣe tí ìmọ̀ Ọlọ́run ọba ṣe fún ẹ fún gbogbo ayé bá papọ̀ pé Pasuma fẹ́ gbé dé bíbá Ọlọ́run ni wọn nílé gbé débẹ̀ àyàfi pẹ̀lú ìyànjẹ ìní Ọlọ́run sọ Ọlọ́run yẹn àsìkò yìí ó fẹ́ kẹ́ dì wọ́n mú gan kẹ́ mọ̀ pé òun kì í sùn òun kì í tó gbé ní tó ń bá ń wò ìbàjẹ́ kì í gbọ̀n ẹ wo màmá wá ń sìn màmá yìí ò lágbára kankan kò ní nǹkan kan just like any of us ẹ̀yin wá ní help àìní sí that's another point to work out ẹ̀wọ̀n fáwọn èèyàn nílẹ̀ Yorùbá bóyá tí ò bá níṣẹ́ á lọ síbi tí màmí a máa lọ dẹ́ kò mọ̀ pé ìyá yẹn ò lè ṣe nǹkan kan bàbá yẹn ò lè ṣe nǹkan kan ló jẹ́ kí yẹn kú you understand ìkan tó bá lè ṣe nǹkan the first thing tó máa ṣe àmìṣọ́ kò lọ ìwọ tó wá fílẹ̀ ní hope ẹ̀ bó ṣe wà yẹn wọ́n ti close ìwé tí ẹ sí àwọn kankan wà tó máa fi máa gba aládàbẹ̀ ní kó ìwà life tó bá yẹ kó ní sádàkà kan tó ṣe é lẹ̀ tó bá yẹ kó ní ìmọ̀ kan táwọn èèyàn jàǹfààní wọ́n wá ní tó bá ní ọmọ rẹ̀ tó wá rántí ẹ̀ nínú àdúrà gbogbo iṣẹ́ tẹ̀yìn ọmọ rẹ̀ bá ṣe yẹ̀ ẹ̀yìn lẹ́ni o bẹ̀tọ̀ Ọlọ́run aláwọ̀ yín láti sọ di tiẹ̀ ṣé wọn kí tó bá ṣe nǹkan sìn wọ́n lómi ládẹ́ wàá nírẹ̀ Ọlọ́run ládàá tó wà nígbà tí mo ṣe àmì mo bá yà mí so period yìí kọ́ ni period tá a máa máa rántí ẹ̀ you will remember her for life ìtumọ̀ ẹ̀ ní gbogbo tó lè ṣe yẹn ó máa máa celebrate for life because ọba tún ti gbé kíní yẹn tó ṣe kúrò àwọn ẹ̀ ló ṣe ìyẹn ló fi jẹ́ pé the best way láti rántí àwọn ìyá wa àwọn bàbá wa ní charitable disposition you can set up a foundation àìmọye àwọn èèyàn tó yẹ pé yìí ti help ẹ̀ ti ṣoríṣiríṣi now you will be more content to hear there's someone that you want to assist tó lè ṣe àwọn nǹkan ẹ̀ you know so apart from ìjọ tí orí tẹ́ǹsùn fún ní ẹ̀tàlì kó ìṣẹ̀lẹ̀ sẹ́mi ní ẹ̀bẹ̀ ṣe wò gẹ́lẹ̀ òkè mú strong ìjọ tí èmi máa ń ṣe wá sí káàkiri ìjọ tí àwọn mi wá jí mi lóru àbúrò mi sọ pé kì ní ìjẹmọ ẹwọn kí tọ́lọ́n bá bẹ́ mú yàn lọ ọ̀rọ̀ ọmọ olówó kọ́ ò kò sí mistake inú ẹ̀ ẹ máa ṣe àrẹ kò sí mistake inú ẹ̀ kò sí gbogbo àláyé tó lè tẹni tọ́lọ́n bá bẹ́ mú lọ dúró kò sí nǹkan náà ìjọ tèmi àti gómìnà ọlá à ń ṣe tàwáàfù lọ́wọ́ ni ló wá ní Abdul ó rí pé kò sí ìgbà bàbá mi sick ṣá bá mi ṣàdúrà fún wọn àṣàsìkò yẹn bàbá ń jáde láyé lọ́wọ́ so a sọ pé òkè kí ni gómìnà ò ní láti tọ́jú bàbá ẹ̀ kì
kìí ṣe owó, kìí ṣe hospital, kìí ṣe exposure, kìí ṣe anything tá ní mú dúró sáyé, kìí ṣe anything tá ò ṣe ló máa mú lọ. Ọba tó máa ti wẹ́ ẹ̀ ló mú àti bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé ẹ tọ́jú ìyá yìí, Ọlọ́run mọ̀ pé ẹ nífẹ̀ẹ́, Ọlọ́run mọ̀ pé ẹ̀yin méjèèjì ṣẹ́ mọ̀ ẹ̀mọ̀ kan tó sọ ní tí tó ṣe pé you have done the right thing. Gbogbo wa láwọn àtàṣe lọ́dọ̀ àmọ́ oníkọ́ àlejò náà wà àtẹ̀lẹsẹ̀ ìyá wa lọ. Àwọn kan wọ́n ṣe dáadáa bí àwọn láyé. Wọ́n dáadáa sunkún ẹ̀ ká máa gbé wọn ṣe pé when true love and a lesson for all of us here. Tó bá ní goodness to pray kì í ṣe tó bá wà láyé kan, tó bá wà láyé àti tó bá lọ. Kò sí ìyá ìyàwó mi kan nígbà tó kú 1 month tó máa kú. Wọ́n sọ fọ́kọ ẹ̀ ní pé òun lọ wọ́n máa ṣe pẹ́dálì kéwúlẹ̀. Ọkọ ẹni mi máa fẹ́ sanwó àfa. Ó ní rárá o lè sanwó àfa mi. Bí a ń ṣe sanwó àfa ni, a ṣe 1 month ló kù. Sickness yẹn kan ṣẹlẹ̀, màmá yẹn jáde láyé. So kí làwọn ọmọ máa ṣe? Alára nǹkan táwọn ọmọ ẹ̀ ṣe ni pé ilé kéwú tó dálẹ̀ ẹ jẹ́ ká support ẹ̀. Níjọ́ tó wá ń ṣe wòlímọ̀ ilé kéwú yẹn, àwa rí àrà. Àti to chairs, àti ṣe everything. So àǹtí ìyá yẹn ó ti dàgbà, èèyàn tí yẹ kó jáde ni. Ó kàn dé lójijì ni. Ó kàn bí àwọn ọmọ ní kó máa bọ̀ lókè, kó máa bọ̀ lókè. Wọ́n ní kí ló dé? Ló wá ní ẹ̀rù ń bá òun rí àbúrò òun tó múra gan-an.